bí Yorùbá bá mú iyọ̀ dídì tí wọ́n fi ránṣẹ́ láti ìlú kan sí ìlú mìíràn kí ni èyí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Mo kì í káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọ́n á múyangàn lédè àti àṣà Yorùbá. A ní abala àròkò láwà báyìí, ibi ni a ti ń kọ́ra wa ní ọ̀nà mìíràn tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu. Àròkò wa tòní, bí Yorùbá bá mú iyọ̀ dídì tí wọ́n fi ránṣẹ́ láti ìlú kan sí ìlú mìíràn kí ni èyí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Ẹ wò bá a bá jí ọgbọ́n ni ẹjẹ́ a máa kọ́ra wa, ẹ má jà fi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè, mò ń bọ̀ wá. Yorùbá ni mí, ẹ má jẹ́ sọnù, kéde má sọnù káṣá. Ẹ káàbọ̀ padà sórí ètò abala àròkò náà láṣẹ wà. Mo ní bí Yorùbá bá mú iyọ̀ tí wọ́n dì tí wọ́n fi ránṣẹ́ láti ìlú kan sí ìlú mìíràn tàbí láti ọwọ́ ẹnìkan sí ọwọ́ ẹlòmíràn kí ni èyí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Èyí túmọ̀ sí wípé wọ́n ń fẹ́ ìrẹ́pọ̀ láàrin ara wọn, bóyá láti ọwọ́ ẹnìkan sẹ́nìkan ni àbí láti ọwọ́ ìlú kan sí ìlú kejì. Èyí túmọ̀ sí wípé wọ́n ń fẹ́ ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan láàrin ara wọn, kí àwọn jọ wà ní ìṣọ̀kan, kí àwọn jọ máa bára wọn ṣe ní ìrọwọ́rọsẹ̀ ní àlàáfíà. Òun ni èyí túmọ̀. Ṣe rí pé àṣà Yorùbá dùn, èdè Yorùbá sì lárinrin, ẹjẹ́ àjọ máa gbé lárugẹ. Mi ìnírí Yorùbá lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ràn bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òṣà tí ń dẹrù bójú, àfínjọ ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀bẹ̀lẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.